pé gbogbo ohun tí jẹ́ nǹkan èèwọ̀ eléyìí tó bá aláàkọ̀ fún wa wípé ká má ṣe ẹjá fílẹ̀ ẹ̀rí nítorí pé kí ni wọ́n bá lè fi àwọn nǹkan èèwọ̀ yìí lẹ̀ lára rẹ̀ lóòtọ́ máa bẹ lára àwọn ẹrúsìn Ọlọ́run tòótọ́, àwọn ẹrúsìn Ọlọ́run tọ́lọ́run ọba gan máa bá wọn tó nífẹ̀ẹ́ wọn. ọ̀tọ̀ ní kéèyàn nífẹ̀ẹ́ Ọlọ́run Ọlọ́run mọ́ nífẹ̀ẹ́ tí rẹ̀, ọ̀tọ̀ sí ní Ọlọ́run nífẹ̀ẹ́ yẹn kóhùn náà máa wá rìn lọ lọ́dọ̀ pẹ̀lú wọn tí ń ṣe, ọ̀tọ̀ wá ní kí kóhùn nífẹ̀ẹ́ Ọlọ́run náà tó nífẹ̀ẹ́ tí rẹ̀. yàmá tọ́bá yìí lè ṣe bẹ́ẹ̀ ìwọ́n náà wọ́n rọ́nà àpàdé níwájú Ọlọ́run. bákan náà gbogbo ìpín tí Ọlọ́run ọba bá pín fún èèyàn láyé èèyàn máa yọ́nú sí irú ìpín tí Ọlọ́run ọba bá pín fún ọdún. wọ́n sọ fún wa nígbà ẹ̀lọ́ wípé wọ́n bí wa nínú ìyá kan náà kò ní ká ṣorí ire bákan náà, inú ẹbí kan náà láti jọ wá ọmọ orí tẹ́nítọ̀ múyàn wáyé, ẹni tí kàn dáa fún tí ń dùn fún òun ní kọ́ máa ṣọ́ra, ẹni tí ń dáa fún tí ń dùn fún òun ní kọ́ máa ṣọ́ra, alágẹmọ tí ń yọ ilẹ̀ tẹ̀ ikú ń gbé pa, ẹwà rọ̀pọ̀lọ̀ tí ń jẹra rẹ̀ mọ́lẹ̀ lódìdí, ṣe ẹ̀mọ̀ pé kò tí ẹ̀yọ́ ìyá ẹwà alágẹmọ bí tẹ́ lọ sí ẹjọ́ mọ̀lọ́mọ́ lọ àsàrà ìlú lọ́dọ̀ sí ẹ̀ ẹwà rọ̀pọ̀lọ̀ tí ń fò tí ń ṣubú tí tó dìde sí ẹ̀yọ́ ìyá wá yọ́nú sí ìpín tí ọba aláàpín fún ọ, tó ọba ilé yọ́nú sí látara rẹ̀ nìwọ́n náà wọ́n máa bẹ lára àwọn ẹni ọba aláà tọ́rọ̀ lọ́rọ̀ wọn tá ń pè ní ọrọ̀ òun náà ní kíjú epo àṣírí kan wà. kí gbogbo àṣírí kó ṣe kí ni ọwà kí wọ́n náà rí jẹ kó rí mú ẹ̀yà àgbàlagbà lẹ́ yóò bá ẹni lẹ́kìtì kọ́ lẹ́yìn tọ́ba ṣe méjì tọ́ba ilé jẹ mọ́sà àlàáfíà ti tẹ̀fàrà ìtẹ̀rí jàmá lọ́kùnrin àti lóbìnrin. bákan náà lára ìmọ̀ yẹ̀ nípa ìmọ̀ rẹ̀rí àrítàkìtì yìí inú ọ̀nà kan náà gbogbo àwọn ẹni tẹ́ ẹ̀jọ́ gbé ọgbọ́dọ̀ lè ṣe dáadáa sí wọn, ṣe dáadáa sí wọn, má lè jí pé kí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ ààrẹ tí ń ṣe èmi tí ń ṣe náà a ti máa wò pé ní ọ dàbí pé bẹ̀ nínú ìnira kékeré àmọ́ àmà wá lè ti wípé ọ sọ so ẹlòmíì yọ́ wá gbé ọ̀rọ̀ rẹ̀ yọ́ wá sọ fẹ́lòmíì nígbà ọba sọ tán ọlá akọ́fẹ́ fi ṣe yẹ̀yẹ́ ni ó tètè wá ní ojú òdí tètè wá ìbájẹ́ bí aago mẹ́jọ alẹ́ lọ́lọ́bà ojú òdí tètè wá láti nǹkan bí aago mẹ́rin ilé ìbá sí rọ ìrọ̀lẹ́ o ọmọ tó fẹ́ fi ilé ọ̀ṣùgbọ́n yóò pè ọ́ sákìyèsí kan tàmájú wọ́n náà bá ẹ̀dàpọ̀ ẹni tó fẹ́ ṣoore fúnyàn tó fẹ́ fúnyàn nìkan pẹ̀lẹ́ni tí ọ̀fẹ́ fúnyàn bẹ́ẹ̀ bá wẹnu wọn láti sọ̀rọ̀ fẹ́ni tó bá mọ̀ àwọn wò ẹ̀rì wípé eléyìí yẹ̀yẹ́ lọ fẹ́ fi wá ṣe ṣùgbọ́n gbogbo wa kàn lójú ni ojú títa yìí náà ni gbogbo wa lọ fi wò wọn kiri ọlọ́wọ́ wa kọ́ sàkóso ẹjẹ́ àṣẹ dáadáa fálájọ gbé wa ẹlòmí ọmọ òrùgbẹ́ni ẹjẹ́ ìjọ ń sunú olé nìkan ṣo ni àwọn tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́gbẹ̀ yìí náà kọ́ àwọn tẹ́ ẹ̀fíjọ jáládùgbò ara yìí náà kọ́ àgbà tí wọ́n yí ṣe mùsùlùmí kí lọ́kàn lakum dinukum waliya din
ẹ̀rí nígbà náà tó lè di olùwàgbọ́ òdòdó. wa kadhalika aidan bákan náà máa nífẹ̀ẹ́ máa fẹ́ fún àwọn ọmọ èèyàn àwọn ọmọ làkejì rẹ kí wá ní ohun tó ń fẹ́ fún wọn èyí tí wọ́n náà fẹ́fẹ́ ní ara rẹ gángan. má máa lékun sí ara rẹ kọ́ ọ máa léjò sọmọ làkejì rẹ ẹlòmí yóò fi ẹ́ ṣe ẹ̀yẹ́ nípa bá wá dà sàlámà nígbà láti ọjọ́ mẹ́ta àkiri yan pẹ́ ń bò ó ti rí ọlọ́ọ̀ká tó ń bọ̀ ó ti fẹ́ ní ẹ̀yẹ́ rẹ kalẹ̀ kìí yẹn bẹ lọ́dọ̀ àwa yóò bá ọlọ́pọ̀ sàánú wa ní ààrẹ ní ọ̀dọ̀ wa lọ́pọ̀ sí wọ́n rí ẹ lọ́ọ̀ ká tó máa bọ̀ wá máa bọ̀ ìrà alẹ́ ìdí tó ń bọ̀ nígbàtí ò ní ṣe yọ́ kà máa pàwà lójú ọ̀nà ní ẹ̀jẹ́ wo iṣẹ́ fún kó máa ṣe ńgbà àrú ẹni tọ̀wọ́n bá wá súnmọ́ wọn tán sàlámà lẹ́gbàá láti ẹ̀ka lọ àkọ́tọ́jọ́ mẹ́ta wà á mọ̀ wípé bọ́ba yóò bá rí tọ̀rọ̀ yẹ ìntọ́ ọba fẹ́ ní ti dáadáa fẹ́mi ara rẹ̀ òun náà nípa ọ̀fẹ́ fọ́mọ alákejì rẹ̀ kí wọ́n náà fi lè rọ́nà lọ látara àníyàn lásán ọlọ́run sì gbàdúrà ẹ̀mí látara àníyàn ọlọ́run níwọ̀ tó ti títà àti gbéga tẹ́lẹ̀ á sì tú rẹ̀ kàrí látara àníyàn rẹ̀ ni ẹ̀jẹ̀ kí gbogbo wa náà ká lọ tún àníyàn wa ṣe. jàmáà bákan náà ká má máa pọ̀ lẹ́ni tí ó máa rẹ́rìn kàkàkàkà lójoojúmọ́ ẹ̀rín àárín gbéra fọ́lẹ̀ ẹlòmí yọ́ rẹ́rìn títí níbi tẹ́tí ń sọ̀rọ̀ lọ́rọ̀ yọ́ wà rẹ́rìn títí yóò ṣubú lórí àga òun ó tún ṣẹ́ yóò tó ní ká máa pààrọ̀ àga rí nítorí kíni ẹjá lọ yẹ alábùjá wọ́n wáyé ta bákan náà jàmáà lọ́kùnrin àti lóbìnrin ẹ̀mẹ́jì a máa rí ẹ̀rí àrítàkìtì kọ́dà ń bẹ lára gbogbo wa kọ̀yà fáàlẹ̀ kọ̀yọ̀ máa kéwúlẹ̀ kò sí yọ jàmáà lẹ̀ látara yìí èmi mú tèmi kẹ́yìn náà mú ti kẹ́dì lọ́wọ́ eléyìí bá a bá wò dáadáa pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni ẹni tí ń wí gan ọ̀tàbà ẹni tí ń gbọ́ ọ̀tàbà tàbá nítorí pé ẹ̀rí àríjù àwọn àfáàdé orí wa pé torí ìtòlọ́pọ̀ lọ́wọ́ ìmọ̀ pa ọ̀kan ni sọ̀tọ̀ bá ìdẹ́ pé èèyàn fẹ́ wí bẹ́ẹ̀ ni ẹ̀rí àríjù ìmọ̀ pa ọ̀kan sọ́wọ́ a máa bẹ lórí ìdúró tọ́mọ lọ tọ́mọ bọ̀ tọ́kọ̀ òsì ní sí lára rẹ̀ máa ní jàmáà ẹjá bẹ̀rù ọlọ́run torí pé bẹ̀rù ọlọ́run ló lè gbé èmi àti ló lè gbé wa dé èbúté dáadáa lọ́dọ̀ ọlọ́run jàmáà ẹlẹ́ẹ̀karùn-ún nínú èyí tá àti ń bábò yìí òun náà lèyí tí wọ́n fẹ́ sọ fún wa lérò jàmáà ẹlẹ́ẹ̀karùn-ún àti apá rẹ̀ ká má ṣe máa pọ̀ lẹ́ni tí yọ́ máa rẹ̀ náà àrítàkìtì lọ nítorí kọ́ má bà wá pa ọkà wa jàmáà lọ́kùnrin àti ní obìnrin gbogbo àwọn akíní yìí àwọn nǹkan tó ṣe ká ní wípé ó ṣe pàtàkì nínú ìṣẹ́bí ọmọ èèyàn láyé wọ́n ṣe wáàsí wọ́n ṣe kútúbà ihun tí a gbọ́dọ̀ lè máa dìmú káfí máa sẹ́ẹ̀tì ìgbésí ayé wa níbi tá a kù sí ni ìṣe pé kéèyàn àti ẹ̀kọ́ wáàsí àtàyí tá ń gbọ́ nínú rédíò kan agbọ́dọ̀ lè máa ṣe kíni a máa fi ṣiṣẹ́ ṣe níwọ̀n bá bí agbára wa ti ṣe wọn
torí gbogbo kíní náà kọ́ lálẹ́ ìwà gbádá rẹ̀ ṣùgbọ́n ká gbìyànjú Ọlọ́run náà sàdánkátà wa lórí rẹ̀ ẹ̀rọ abẹ́ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala kí ọba ìkọ́dà kó ṣàlọ́ ìkọ̀ọ̀kan wa ó fi wá mánà kó má dà wá dúró inú wa ò sì gbọ́dọ̀ máa dojú ẹni tó bá dáa fún láàárọ̀ tí rẹ̀rìn ó lè dọ̀sán kọ́ yẹ̀gẹ̀rẹ̀ fún jama ẹni tọ́lọ̀ wọn kò láṣìírí lápèjúwe kékeré kọ́lọ̀ wọn kò yẹ̀ láṣìírí àbọ̀ wà níbi iṣẹ́ kan kọ́ wá fẹ́ múra wípé wọ́n fẹ́ múra ọdún nìkan aṣọ kó kọ́gọ́rùn márùn-ún ọgọ́rùn ni o ìsàkó márùn-ún kó gbé fóbìnrin wípé ọ̀dá fi múra ọdún kò sí tàwọn ọmọ ń bẹ ìjọ tó bá yẹ gẹ̀rẹ̀ fún ẹ tó rí ìgbé wá ìjọ náà lọ́dá láì máa ṣe o nítorí ipò ti ní níbòmíì ẹ̀rín ní pa nígbà náà gbogbo èèyàn kọ́ ló lè ṣẹ̀ṣẹ̀ fún ni ó lè jẹ́ pàtàkì bá yẹ gẹ̀rẹ̀ fún wọn náà ní ọba alára àmọ́ ẹ̀mí ọ̀yá òṣìṣẹ́ nìkan lọ́dọ̀ wọn wọ́n fẹ́ lọ ṣàbójútó ọlọ nìyẹn ọlọ ni jama irú ẹni bẹ́ẹ̀ ọlọ ni àwọn akẹ́kẹ́ ń bẹ téèyàn gan ò gbọ́dọ̀ máa gbìyànjú rẹ̀ láti ṣe nítorí pé bá lọ àbọ̀bọ̀ alákọ̀ọ́kọ́ òun náà ni wípé ọkàn rẹ̀ fi ohun tó dáa sọ́mọ alákejì rẹ̀ mélòó ni nínú wa dáa ń wúra wa báyìí tí wọn tí mo sì fẹ́ fún ara mi ti di dáadáa tí mo fẹ́ fọ́mọ alákejì mélòó ni nínú wa kọ́ bàbá wa rí bẹ́ẹ̀ ká lè pààrọ̀ wà ní wọ́n fi ń pariwo fún wa lọ́jọ́ mẹ́jọ lórí múbàrí ká lè mọ ibi tá a kù sí a lè mọ ibi tí a dé dúró jàmá ọ̀dọ̀wọ́ gbogbo wa ọ̀dọ̀wọ́ ẹni kọ̀ọ̀kan wa ẹ̀dàkùn gbogbo àwọn nǹkan tí wọ́n ní kò dáa ẹ jẹ́ ká lọ fílẹ̀ káwa náà fi lè rí ọ̀nà àbáyọ lọ́dọ̀ ọ̀lọ́ bó o ti ṣe fẹ́ fọ́mọ àyálé mọ́sọ̀pọ̀ fẹ́ràn ẹnìkan tòó níwọ̀n tí wọ́n sì tòó ní kíni tòó níwọ̀n tí wọ́n sì nítorí kó fi lè rọ́nà àbáyọ ṣùgbọ́n tó bá wá pọ̀ síbì kan ju bì kan lọ ọ̀sẹ́ni tó lè dá ẹjọ́ òbí ìbá ìṣọ́lọ́ wọn bá jama àfáà kan àfáà yìí jẹ́ ó yé wa wípé kéyà má máa jókòó àwọn wọ́n sọ fún wa pé a lọ nájú lọ́wọ́ lọ jókòó àwàdà látara àwàdà yẹn wọ́n wá sáwàdà títí wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lọ́rọ̀ látara àwàdà tí wọ́n ń ṣe ọ̀rọ̀ tí ń bí èmi nú kọ́ ní bí òun nú yọ́ bá dìjà láàrin wa àwádà àjọ ń ṣeré látàrí ìmọ̀yọ ọdún àádẹ́ni tí ó bẹ̀ sí ìyọ àdá tí ó bẹ̀ sí ìyọ àké fún ara wa tó bá wá rí bẹ́ẹ̀ má máa bá wọn jókòó àwàdà ṣíṣe nítorí ohun tí ń dùn táyé kọ́ ní dùn kẹ́yìn ìwọ́n ní kọ́ ọmọ mọ̀ jókòó rẹ̀ torí tó ọba mọ́ra rẹ̀ wípé kí wọ́n tó bomi sí náà ló ti máa wú lókè ò ní dúró níbi tí wọ́n ti ń sọ
ẹ̀bọ́ ò ní dúró ń bẹ̀ ajá sí pé ká má máa ṣe kí ni ká má máa bá wọn lóko ohun tí a ń pè ní àwàdà nítorí ohun tá ń pè ní àwàdà yìí a lè jòkó ń bẹ̀ ihun tí sì máa fàjà níbi tá a ti ń ṣe àwàdà ní ọ̀rọ̀ àìlẹ́kọ̀ọ́ tí ń jáde lára ẹlòmíì tí ń jáde lẹ́nu ẹlòmíì ọ̀rọ̀ tí ò lè sọ fábúrò rẹ̀ tí ń sọ fáwọn ẹgbẹ́ bàbá rẹ̀ níbi tí wọ́n jòkó sí ṣe mọ̀ kó ti má ìlẹ́kọ̀ọ́ dání kọmọ sọ fábúrò bàbá rẹ̀ pé ṣọ́ wà dáadáa nígbà wọ́n sì bí bàbá rẹ̀ tẹ́ni wọ́n bí ẹ̀mí tọ̀ àbíkọ́sọ́ ìgbò fún pé kan yóò bàbá sábà bí ẹ kọ̀ sábà ní wọ́n ń bẹ láyé títí lè wọ́n fi dàgbà lórí wọn àwọn àṣà rádaràdá tí ò lè mú látara àjókòó àwàdà lèyẹ̀wó ti máa mú àwọn ọ̀rọ̀ wá títí ní ó wọnú àwọn ọ̀rọ̀ àìlẹ́kọ̀ọ́ ẹni tí mi lè dáhùn sí ọba sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà yóò ní bọ́ ọba tó dáhùn bẹ́ẹ̀ máa gbá ẹ lójú ní bọ́ ọba gbẹ̀yọ̀ kan máa gbá mẹ́wàá so ó ti wọnú àìlẹ́kọ̀ọ́ ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá bá àjókòó àwàdà lóníkálùkù gbọ́nà ibi iṣẹ́ rẹ̀ ní ń dààmú níbi iṣẹ́ títí ilẹ̀ fi ṣú ẹ̀dàkùnṣẹ́ nìkan yọ́ sọ̀rọ̀ àìlẹ́kọ̀ọ́ sí yìí ẹ̀dá mú ìhun dání ó lè jó mi ní ọwà níjọ́ mẹ́jọ so ìjókòó àwàdà yìí ohun tí ọ̀dá ni ká máa jókòó nítorí máa tètè mú ọ̀nà àìlẹ́kọ̀ọ́ wá jìnà sí ohun tí wọ́n ń pè ní ìmọ̀ abániṣẹ́ àwàdà jìnà sí nítorí ìmọ̀ abániṣẹ́ àwàdà dáàtúrí yìí ìtètè ọ̀pọ̀lọpọ̀ lù rẹ̀ máa tètè fa ọ̀tá fúnni ni ọ̀rọ̀ tí ó yẹ kọ́ bọ́ lẹ́nu rẹ̀ yóò kàn dọ́gbọ́n bọ́ ni wọ́n náà ti wá sọ tọ́lọ́wà súnra kì níbi tó kí ló mú mi sọ nígbò tí gbọ́ lẹ́ẹ̀kan náà èmi ní bẹ́ẹ̀ ṣe mọ́ èmi lọ́sọ̀rú ẹ̀ sí ìní bẹ́ẹ̀ ṣe mọ́ àmọ́ tó ọba jòkóó níbi iṣẹ́ rẹ tọ́pẹ́ ẹ lójú tó dòkóńdì ọjà rẹ tó dòkóńdì òwò rẹ ò ní rí irú rẹ̀ jàmá lọ́kùnrin àti lọ́bìnrin nítorí ìmọ̀ abára ẹni ṣe àwàdà yìí ìmọ̀ apẹ́ra ẹni sákèsì kájọ mọ́ jókòó ojoojúmọ́ alọ́tajókà àtà sípà àtàkìrí kan lídò àwà jókòó ìbẹ̀rún àmàwà juwọ́ fúnra wa bí ò ti dáa ẹ̀rí àwọn akájọ ọ̀dá ni nítorí ìmọ̀ abára ẹni ṣe àwàdà yìí ìbẹ̀rẹ̀ ìbínú ni torí ohun tó bá ṣẹlẹ̀ mẹ́lẹ̀ kan náà àfẹ́ dáṣẹ̀ rí àfún ara wa bí ẹrú ọlọ́run kan ibi tó ti ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí náà ni ó ti sọ fún ẹ ọ bá gbọ́wọ́ pẹ́kọ́ yọwọ́ sí ẹ yóò sì lọ́ọ́lẹ̀ kan náà ọlọ́run ọba ọba aláàkọ́sà mẹ́rin kọ̀ọ̀kan wa ajá sí pé gbogbo wáàsí gbogbo wútúbà tí bàbá ìmáàmù tí wọ́n kà fún wa ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ yìí jàmá ẹ jẹ́ kí gbogbo wa náà ká máa lọ mú tiwa dání kémi di tèmi lọ́wọ́ òsì kẹ́yìn náà di tí náà lọ́wọ́ òsì káwa náà fi ṣiṣẹ́ ṣe eléwu náà ló lè mú ká fi ní ọ̀nà lọ abẹ́ ọba Allah subhanahu wa ta'ala ọba tí ń kà wá kún ẹni tó fẹ́ kí jímọ̀ tèmi ọlọ́run ṣe nírọ̀rùn fún wa ní kíkí rẹ̀ bá a bá wá kí tán ọlọ́run mọ́ sílẹ̀ láti mọ̀ fẹ́ nìkọ̀ọ̀kan wa ọ̀pọ̀lọpọ̀ jímọ̀ ọlọ́run dá kí lórí rẹ̀ aláàtàṣọ́lọ́dọ̀ ọlọ́run àwọn atọrọ fún bàbá wa ìmáàmù láyé yìí wọ́n sọ fún wa pé ọkùnrin tí ń sọ hárà fọkùnrin ẹgbẹ́ rẹ̀ àkọ́ṣẹ́ ní í ṣe gbogbo ẹ̀mí táwọn bàbá wa fi ṣe lánàá táwọn náà fi fi ilẹ̀ àtàlàáfíà àti mú táà ń pè ní bíbọ̀ àṣírí ọlọ́wọ̀n pàmọ́ sẹ̀rọ̀ wá sí fún ọ gbogbo àwọn náà táwà jọ ọmọ lẹ́yìn wọn ọlọ́wọ̀n sẹ̀rọ̀ sí bẹ́ẹ̀ àti ọ̀gá gbogbo àwọn àjẹmọ́ pátá ìdùnnú àárọ̀ tó sátálẹ̀ ọlọ́wọ̀n sí bẹ́ẹ̀ kọ̀ọ̀kan wa lásẹ̀ ìdí ìlú láṣọ́
àwọn àlùfáà tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́ àti olùtó bí ẹ̀kọ́ àtàwọn ọ̀gá wa tí wọ́n kọ́ wa níṣẹ́ bá ń ṣe táwa náà fi ń dé èèyàn lénìí àwọn ètò wọn ṣẹ́kù láyé nínú wọn ọlọ́wọ́ sábà wà dùn wọn náà àwọn tó àlámọ̀lẹ́ ayé tí wọ́n náà ṣe gbogbo àwọn tó ti kọjá sáà kìyàmá ọlọ́wọ́ ọlá ṣe eré táwọn náà ṣe kalẹ̀ tí wọn ò wáyé rẹ̀ mọ́ ọlọ́wọ́ wa fi sọ wọ́n lẹ́sìn lórí àgbàkálá níbi lórí ọlọ́ oòrùn tí wọ́n ní ràn ní gbogbo wa náà fi ń sáṣọ lé ọlọ́run máa bẹ̀ ọ́ yóò oòrùn tí wọ́n náà ò lè ràn lọ́la káwọn máa fi sáṣọ láàrin bẹ́ẹ̀ tẹ́wẹ́ lọ́dọ̀ ọlọ́ gbogbo àwọn ẹni tára ń ní lákòókò dá wa yìí ọlọ́run bá wa ká ọwọ́ ìdára kó lórí wọn bá wa fi kúrò fi pa ọ̀rọ̀ fẹ́ nìkọ̀ọ̀kan wọn láàrin bẹ́ẹ̀ tẹ́wẹ́ lọ́dọ̀ ọlọ́ gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n bẹ́ ń lu òkèlè àwọn tí wọ́n jẹ náà làwọn náà bá lọ ọlọ́run àbẹ̀ ọ́ wọ́n ti wọ́n pàdé ohun tí wọ́n jẹ wọn gbogbo àwọn tá a ṣe á mí látòkè délẹ̀ ọlọ́run má darí bàjẹ́ látara wọn aláwọ̀ bẹ́ẹ̀ tẹ́wẹ́ lọ́dọ̀ ọlọ́ wà á fọwọ́ dàwọ́ àná alhamdulillahi rabbil alamin. Depuis quelques années au Bénin, la société OMP Sarl vous offre une variété de prestations. Cette fois-ci, il s'agit du nettoyage industriel, le nettoyage et l'entretien quotidien de vos bureaux ou maisons, l'entretien des espaces verts, la remise en état après travaux de construction et la 3D, désinfection, dératisation, désinsectisation. La prestation de choix pour un nettoyage régulier de vos locaux professionnels et industriels avec des horaires flexibles à Cotonou et partout dans le Bénin. Nous vous garantissons l'hygiène et l'environnement sanitaire de vos résidences et bâtiments. Alors, vous n'avez plus de temps ou l'envie de nettoyer votre maison, vous venez de terminer des travaux, ne vous inquiétez pas, la solution, elle est simple. Faites-nous appel et nous vous débarrasserons des tâches ménagères qui vous gênent. Pour vous particuliers, l'appel à une entreprise de nettoyage présente de nombreux bénéfices. Cela vous permet également de libérer votre temps et de vivre paisiblement votre vie en évitant le stress des corvées de ménage. Le matériel et les techniques sont faits pour s'adapter aux surfaces fragiles et aux meubles sensibles. N'hésitez donc plus, contactez-nous au 97 09 64 49 ou encore le 67 80 73 26. ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. عباد الله، قال صلى الله عليه وسلم لأبي هريرة رضي الله عنه فيما رواه إمام الترمذي: اتق المحارم تكن أبد الناس وارض بما قسم الله لك تكن أغنى الناس وأحسن إلى جارك تكن مؤمنا وأحب للناس ما تحب لنفسك تكن مسلما ولا كثرة ضحك فإن كثرة الضحك تميت القلب. وقد تحدثنا أيها الإخوة عن الوصايا أربع الأولى، واليوم نتحدث بمشيئة الله عن الخامسة: ولا تكثر ضحك فإن كثرة الضحك تميت القلب. عباد الله، إن العبد مأمور بالحفظ على طهارة قلبه ونقائه وحياته.
وقصيراته مما يغويه ويفسده ويميته. وإن مما يفسد القلب ويذهب صفاءه كثرة الضحك، وذلك لأن حياة القلب في استعماله لما خلق له من معرفة الله والإقبال عليه والسكون إلى ذكره، فلا حياة له ولا إنارة إلا بهذا. وكثرة الضحك لا تنشأ إلا عن إجباب بأمور دنيوية والسرور بها وأفور محبتها ورغبة فيها. وحسب الإفراط في ضحك أنه يقسي القلب فلا يتلذذ صاحبه بالصلاة ولا ذكر ولا مناجاة. قال معاذ بن جبل: ثلاث من فعلهن فقد تعرض للمقت: الضحك من غير عجب، والنوم من غير سهر، والأكل من غير الجوع. أيها المؤمنون، إذا أراد المسلم أن يضحك ويمزح فلا بد أن نتقيد بآداب الإسلام في ذلك، ومنها ما قال الشاعر: لا تمزحن إذا مزجت فلا يكن مدحا تضاعف به إلى سوء الأدب، واحذر مما زهتا تعود عداوة، إن المماذى على مقدمة الغضب. أفمن هذا الحديث تعجبون وتضحكون ولا تبكون وأنتم سامدون. أقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين من كل ذنب فاستغفروه إنه هو الغفور الرحيم. Le cœur. Rapporté par Al-Tirmidhi. Chers frères et sœurs dans la foi, nous avons déjà abordé dans nos sermons précédents les 4 premiers conseils que le prophète sallallahu alayhi wa sallam a donnés à Abu Huraira. Ces conseils sont au nombre de 5. Nous avions déjà abordé 4. Aujourd'hui, Inch'Allah, par la grâce de Dieu, nous parlerons du 5e, qui est ne ris pas beaucoup, car l'abondance de riz tue le cœur. Adorateur d'Allah, le musulman doit préserver la pureté et la vie de son cœur. Il doit protéger ce cœur de ce qui pourrait le tenter, le corrompre, le tuer et lui ôter sa pureté. Et parmi ceux qui pourraient tuer ce cœur, il y a le riz excessif. En effet, la vie du cœur réside dans le fait de l'utiliser dans ce pourquoi il a été créé, tel que connaître Allah, se tourner vers lui, être concentré en se souvenant de lui et savourer la communion avec lui. Il n'y a donc pas de vie ni de lumière pour le cœur que par cela. Pour avoir un cœur sain, un cœur qui vit, ce cœur doit au jour le jour se rappeler d'Allah, les versets coraniques, les hadiths du prophète, les invocations. L'abondance de riz
n'est que de l'admiration pour des choses mondaines, pour le plaisir qu'elles procurent, pour l'immense amour qu'on leur porte et qu'on désire qu'on a pour elles. Selon le degré de l'abondance de riz, que le cœur s'endurcit. Plus le riz devient abondant, plus le cœur s'endurcit et meurt à petit feu, au petit où le rappel n'y retrouve plus sa place. Adorateurs d'Allah, faisons vraiment attention. Celui qui rit en excès ne pourra pas savourer la douceur de la salade, du jeûne, du rappel, encore moins de la communion avec Allah subhanahu wa ta'ala. Muaz bin Jabal a dit, celui qui fait ces trois choses sera exposé à l'horreur, rire sans gaieté, dormir sans être fatigué et manger sans avoir faim. Ces trois choses, celui qui fait ces trois choses sera exposé à l'horreur. Il ne veut pas ce qui le fait rire, mais il rit abondamment. Il n'est pas fatigué, mais il ne fait que dormir. Il n'a pas faim, mais il ne fait que manger. Hassan Kata lui a dit, c'est parce que l'abondance de rire résulte de la joie et du plaisir de ce monde, alors que la vue du cœur ne réside pas dans le fait de s'attarder dans ce bas monde, sur ce bas monde. Mais, très chers frères et sœurs dans la foi, le rire, ce n'est pas le riz que nous mangeons. Le fait de rire, ça fait partie des choses innées en l'homme. Ça fait partie des choses innées en l'être humain. Mais l'islam ne le conteste pas. Tant qu'on respecte l'éthique islamique, au contraire, il vient l'ordonner afin qu'on n'exagère pas et qu'on rit selon les limites du besoin, sans que cela ne conduise aux interdits. Parce que si vous vous retrouvez 2, 3, 4, vous allez constater qu'il y a des blagues qui vous amènent à rire pour déborder les limites. Vous allez constater qu'il y a des blagues qui font entrer dans les interdits des paroles d'Allah. Vous voyez quelqu'un passer, vous vous moquez de lui, vous commencez par rire. C'est interdit et c'est déjà haram. Donc, chers frères et sœurs en islam, le modèle de vie du musulman est le prophète Mohammed sallallahu alayhi wa sallam. Il avait l'habitude d'interagir avec ses compagnons avec le sourire et le bon accueil, tel que rapporté Abdullah, fils d'Al-Kharir, qui dit « Je n'ai jamais vu de plus souriante que le prophète sallallahu alayhi wa sallam. » Dans une autre version, le rire du prophète sallallahu alayhi wa sallam n'était que sourire. Il ne rit pas aux éclats, il ne fait que sourire, rapporté par At-Tirmidhi. Ibn Hibban rapporte qu'un des vertus serviteurs qui conseillait son enfant, il dit, méfiez-vous des bavardages, des excès de rire, des plaisanteries exagérées et des tromperies des frères, car cela enlève la beauté en soi et crée l'animosité. Serviteur d'Allah, si un musulman veut rire et faire des plaisanteries, il doit pratiquer l'éthique islamique. À cet égard, voici ce que dit un sage. Ce sage dit, ne plaisante pas. Si tu dois le faire, alors évite que cela s'accompagne de mauvaises manières. Si tu veux te forcer à te plaisanter, il faut le faire avec de bonnes manières et non de mauvaises manières. Et méfie-toi des plaisanteries qui se transforment en intimité. Parce qu'en réalité, la plaisanterie possède la colère. La plaisanterie précède la colère. La pire des plaisanteries
est celle faite avec des paroles d'Allah et de son messager sallallahu alayhi wa sallam. Car le Coran dit Afa min hadha al-hadith ta'jabun wa tadhakuna wa la tabkun wa antum samidun. Quoi? Est-ce que ce Coran vous étonne, vous? Et vous en riez et n'en pleurez point, absorbé par votre distraction. Avec les versets coraniques que nous récitons chaque fois, vous ne réfléchissez pas à ça. Avec des versets coraniques, à chaque fois, on lit la traduction, on lit la signification. Ça ne vous préoccupe pas. Bel et bien, il y a le verset du Coran qui dit Wa ma yazakkaru illa ul albab. Dieu dit mes paroles ne concernent que ceux qui réfléchissent et ceux qui ont la mémoire. Donc si nous écoutons réellement la parole d'Allah, on doit penser au jour dernier. Nous devons penser au jour du jugement. Et non, nous sommes en train de rire des plaisanteries de la vie mondaine. Chers frères et sœurs en islam, les 5 conseils que le prophète a donnés à Abu Huraira, voilà le 5e. Ne ris pas beaucoup, car le riz tue le cœur. Il faut constater aujourd'hui, nous rions pour des plaisanteries, nous rions pour des conneries, nous rions pour des choses minables. Et à travers ces rires, nous commettons des péchés. À travers ces rires, nous faisons des fautes bizarres, des erreurs. Chers frères et sœurs en islam, les 5 conseils qu'on nous a cités, voilà le 5e. Savoir être à l'égard des interdits de Dieu. Faire du bien à ton voisin. Faire du bien à ton voisin. Sois heureux envers les gens. Le peu que Dieu t'a donné, que cela te suffit. Et en plus, ne ris pas beaucoup, car le riz tue le cœur. Ici, nous avions déjà identifié les types de cœurs qui existent. Les 3 types de cœurs qui existent, nous avons déjà identifié ça ici. Voilà encore un autre thème qui parle du cœur. À force de rire beaucoup, ça tue le cœur. Il y a un adage qui dit, si vous ne voyez pas ce qui va vous faire rire, ne riez pas. Si vous n'êtes pas fatigué, ne dormez pas. Et si vous n'avez pas faim, n'allez pas chercher à manger. Parce que toutes ces choses ont un besoin. Il faut voir des choses qui vont vous faire rire avant de rire. Il faut qu'on soit fatigué avant d'aller se reposer. Tu te réveilles le matin après avoir prié, tu vas te coucher, tu te réveilles à midi. Tu n'as rien à faire en tant que frère musulman. À chaque fois quand tu dors comme ça, tu tues le cœur, tu tues le cerveau. Avant de manger, il faut avoir faim. On ne mange pas pour manger. On mange quand on a besoin de manger. Quand on a faim, il faut manger. Donc ces 3 choses. Il y a le sage qui dit, si vous respectez ces 3 choses, vous allez vivre beau et vous allez vivre longtemps dans ce bas monde. Chers frères et sœurs en islam, voilà les 5 conseils qui ont été donnés à notre devancier Abu Huraira. Parmi ces 5 conseils, chacun a pu retenir quelque chose. Il faut être bon envers ton voisin. Faire du bien avec ton voisin. On dit, celui qui va voler dans la 10e maison près, et par rapport à celui qui vole son voisin. On dit celui qui vole son voisin a commis 1001 fois péché que celui qui allait voler dans la 10e maison près. Donc le voisin, c'est très important et c'est très capital dans la religion islamique.
le bon voisinage. Le voisin est à côté de toi. Il faut se souvenir de lui dans tes propos. Si tu souhaites que ton enfant devienne quelque chose demain, il faut que tu le souhaites à ton voisin. Chers frères et sœurs en islam, si tous ces caractères sont avec tout un chacun de nous, c'est en ce temps-là que nous sommes des croyants. La yu'min ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. On ne va pas appeler quelqu'un croyant parmi vous, sauf ce qu'il veut pour soi-même, il veut pour son prochain. Qu'Allah nous aide à effectuer ces caractères dans de bons sens. Parce que des fois, nous avons l'habitude, nous avons envie de le faire. Mais il faut constater des fois qu'il y a la méchanceté qui nous anime. La méchanceté nous anime de telle en sorte qu'on dit, bon, à quoi ça sert de le faire? Et on néglige. Donc Allah le Tout-Puissant nous aide à pratiquer ces caractères dans la religion musulmane, qui nous comble de sa grâce, qu'il compte parmi nous ceux-là qui écoutent la parole de Dieu et la vivent de la meilleure des façons. Chers frères et sœurs en islam, nous n'allons pas terminer le sermon d'aujourd'hui sans appeler nos enfants, nos apprenants, qui déjà la rentrée 2023-2024 s'annonce. Donc, chers enfants, ici présents, sachez que vos parents vous aiment, qu'ils font beaucoup de sacrifices pour assurer votre éducation. Les parents font beaucoup pour assurer une éducation de qualité pour tout un chacun de nous. La plupart de ces parents n'avaient pas eu la chance que vous avez aujourd'hui. La plupart des parents n'avaient pas eu la chance que nos enfants d'aujourd'hui ont eu. Alors, chers enfants, craignez Allah subhanahu wa ta'ala et ne faites pas de pagaille à l'école. Je vous conseille spécifiquement de beaucoup lire les leçons, de beaucoup lire les livres. Disposez des blocs de notes pour y inscrire tout ce qui vous sera d'une utilité. Prendre le temps d'être à jour dans vos cahiers de cours. Apprendre régulièrement vos leçons. Évitez le stress et adaptez votre emploi du temps avec sérénité. Adaptez votre emploi du temps avec les 5 prières quotidiennes. Réajustez les habitudes familiales. Privilégiez les 5 prières quotidiennes, chers enfants. Être propre et respectueux. Savoir que ton enseignant ainsi que le personnel administratif sont comme tes parents à qui tu dois du respect et soumission. Préserver le nom de tes parents. Tes parents se sacrifient nuit et jour afin de t'assurer une éducation. Alors tu as le devoir de les honorer. Avoir de bonnes fréquentations et éviter des tenues sexy et de débauches ainsi que des coiffures extravagantes. Éviter de troubler les cours, le bavardage, la tricherie et tout comportement immoral. Être attentif aux cours, toujours apprendre tes leçons. Rien n'est à négliger. Tu as la capacité d'être le meilleur, car le meilleur n'a pas deux têtes. Chers parents, il faut aider les enfants à s'éloigner des réseaux sociaux. Il faut les aider à être loin de leur téléphone portatif. Il faut les aider à réglementer leur temps, le moment de dormir, le moment d'apprendre leurs leçons. Le Coran nous a enseigné, si nous avons des difficultés pour pouvoir mémoriser les leçons, il y a le verset qui dit « Rabbi zidni ilma » « Oh Allah, accrois ma connaissance ». Or, si tu es un candidat à l'examen, dès maintenant, à partir de maintenant, il faut commencer par préparer ton examen. Il faut commencer par préparer ta réussite. Et après chaque prière de Maghrib, tu récites Suratul Mulk, la royauté. Allah t'accordera la réussite. Il accordera la réussite à tous nos enfants. Il accordera la réussite à tous les parents ici présents. Et tous ceux-là qui ne sont pas là. Qu'Allah aide tous les parents.
qu'Allah augmente la richesse de tout un chacun de nous, qu'Allah augmente notre santé, qu'il nous donne la force de pouvoir pousser ses enfants à bon chemin, à bon port. Bihaqi la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ada ọpẹ́ fún Ọlọ́run. Adu ọpẹ́ fún Ọlọ́run. Ọba tí ọpẹ́ tọ́ sí, ọba náà ni adu ọpẹ́ fún. Ọba tí ó tún ṣọ́ wa láti jẹ ìjọ tí a dágbére fúnra wa. Pẹ̀ka tún pàdé lénìí, ọba náà ni adu ọpẹ́ fún. Jàmá lọ́kùnrin àti lóbìnrin gẹ́gẹ́ bá ṣe mọ́ sọ fúnra wa, gbogbo ohun tí ń jẹ́ ọpẹ́ tọ́lọ́run ọba ni. Ọ̀dọ̀ Ọlọ́run náà láti máa wà lọ́wọ́ lọ sọ́dọ̀ ẹ̀. Ọlọ́run lọ́ba aláforíjì, Ọlọ́run lọ́ba tí máa ń kẹ́ni, òun náà lọ́ba tí máa ń gẹ́ni. Huwal awwal wal akhir, Ọlọ́run náà lọ́ba àkọ́kọ́, òun náà ló tún kẹ́yìn. Huwal aziz al-jabbar, òun náà lọ́ba bí, òun náà lọ́ba agbára. As-sabur, òun náà lọ́ba tó fi ní sùúrù jù. Jàmá lọ́kùnrin àti lóbìnrin, àtọlọ́dọ̀ Ọlọ́run kọ́lọ̀ kó yàn lóṣẹ́ nìkọ̀ọ̀kan wa níbi àwọn aburú kéékèèké tí ń bẹ lọ́wọ́ wa àti ibi ìṣìṣọ́ tí ń bẹ nínú ẹ̀mí wa kọ́lọ̀ kó yà wá yà. Àwa tọrọ ìkẹ́ àti gẹ̀fà nábì wa Muhammad, ẹni tí Ọlọ́run júwe ayé fún tí wọ́n ń júwe fún wa, ẹni tí Ọlọ́run tàmálẹ̀ ẹ̀sìn fún tí wọ́n ń tàmálẹ̀ ẹ̀sìn náà fẹ́ nìkọ̀ọ̀kan tí wọ́n náà táwa ń tẹ̀lé. Ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó mọ̀ lọ́ba nábì wa Muhammad, gbogbo ìyàwó ẹ̀, gbogbo ọmọ ẹ̀ àti gbogbo sàhábà tí wọ́n tẹ̀lé. Fi kárí ẹnìkọ̀ọ̀kan wa náà tá à ń gbérí gìgísẹ̀ ànábì, ọlọ́mọ yọ akólé ọ̀nà náà, ọlá hayyu àti kọ̀yú mú Ọlọ́run. Jàmá gẹ́gẹ́ bí ohun tí gbogbo wa mà tá a máa tọrọ àlékún ọ̀nà mà náà ni gbogbo ẹni tọ́lọ́run bá sì fi mọ̀nà, kò sí ẹ̀dá kan tọ́lọ́run ó sọnù, kò sẹ́dá kan tó lè sọnù. Bákan náà gbogbo ẹ̀dá tọ́lọ́run bá ti wá sọnù, kò wá sẹ́nìkan tó lè fi mọ̀nà. Ọlọ́run lọ́ba nìkan, òun náà lọ́ba àfinimọ̀nà. Kọ́lọ́run fọ̀nà rí mẹ́ni kọ̀ọ̀kan wa, ọlá hayyu àti kọ̀yú mú Ọlọ́run. Gbogbo wa náà ti mà pa gbọ́dọ̀ bẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run náà ló sún wa débi. Ìbẹ̀rù Ọlọ́run náà ló jẹ́ ká wá mọ́sálásí lágòta wá yìí. Ìbẹ̀rù Ọlọ́run níbẹ̀ lọ́kàn wa lámọ̀ pé òní ọjọ́ Jímọ̀ agbọ́dọ̀ lọ́jọ́sìn fún Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run yìí Ọlọ́run máa gbà á kó lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ jẹ́ ká wá gbìyànjú kí ìbẹ̀rù Ọlọ́run náà kó lékún, kí ìbẹ̀rù Ọlọ́run náà kó jọba lọ́kàn ẹnì kọ̀ọ̀kan wa. Nítorí ọmọ bí wá ń pé ayna taqwa, ibo ni ìbẹ̀rù Ọlọ́run bá wà, ọkàn ní kọ̀ọ̀kan wa ní ìbẹ̀rù Ọlọ́run wà. Ẹ jẹ́ á tún àníyàn wa ṣe, ẹ jẹ́ á tún ọkàn wa ṣe. Gbogbo ibi tó bá kù sí lọ́kàn wa, àwa náà fúnra wa ẹ jẹ́ á fọ̀ ọmọ. Ọlọ́run ó kún wa lọ́wọ́, ọlá hayyu àti kọ̀yú mú Ọlọ́run. Jàmá lọ́kùnrin àti lóbìnrin, láti bí Jímọ̀ márùn-ún bọ̀ à ń bá ọ̀rọ̀ kan bọ̀ láti bí àwọn ẹ̀kọ́ kan tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó kọ́ àfáwà tí a ń pè ní Abu Hurairah. Ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ọ̀hún náà ni taqul maharim, ittaqil maharim takun abadan nas. Ẹjá bẹ̀rù àwọn èèwọ̀ tọ́lọ́hun ní ká bẹ̀rù. Tàbá bẹ̀rù ẹ̀ bẹ́ẹ̀ á máa bẹ̀ nínú àwọn ẹrú sì tí ń jọ́sìn fún Ọlọ́run. Ẹlẹ́kejì mẹ́ ọ̀hún náà ni warda bima qasama Allahu laka agna nas. Wọn bá wọn tọ́lọ́ bá fún ẹ tó bá tó ẹ, ìwọ ló máa jẹ́ ní tó fi ń dunú jù nínú ènìyàn. Ìwọ̀n bá bùkátà tí ń bẹ lọ́dọ̀ ẹ, kí wọn náà bá máa ní bùkátà tó bá tó ẹ, ó sì máa jẹ́ ní tí ó máa dunú, táyé ó máa rò pé lágbájá lówó àṣẹ òní kankan. Ìwọ̀n bá tó ní náà ó yọnu sí láyé fi ń pè lówó. Ẹ jẹ́ káwa náà ká yọnu sí bẹ́ẹ̀. Ẹlẹ́kẹta àwọn náà ni wa aksin ila jarik takun musliman takun mu'minan. Wọ́n ní kò ṣe dáadáa sálábàgbé rẹ̀, ẹni tẹjọ́ ń gbélé ni, ẹni tẹjọ́ wà ládùúgbò, wọ́n ní kò ṣe dáadáa fún. Dáadáa tó bá ń ṣe fún ni náà máa mọ̀ pé mùmínì nìyẹn. Nítorí àti máa ṣe dáadáa fálábàgbé ó nira pípọ̀, ó le. Àmọ́ tó lọ bá ronú pìwàdà lórí Ọlọ́run yóò mọ̀ pé mò ń ṣe fọ́lọ́run mi ìṣe fẹ́ ní tí mò ń ṣe fún. Gbogbo àtàbá sì ń ṣoore, ẹ má retí pé ń tà ń ṣe fún ní ó san fún wa. Ẹ ṣe fún torí tọ́lọ́run lillahi wa rasulihi. Ẹ bá ṣe bẹ́ẹ̀ ẹ máa wá retí ẹ ń bò mí. Tẹ́ ẹ bá rẹ̀san náà ó dájú pé Ọlọ́run kì í jẹ àwọn ènìyàn gbé, yóò fi ẹ̀san náà yóò fi san àwọn ọmọ yín. Jàmá lọ́kùnrin àti lóbìnrin, èyí tó jẹ́ lẹ́kẹ̀ẹ́rí ń bẹ̀ òun náà ni wa ahibba linnasi ma tuhibbu li nafsik. Ohun tó bá ń fẹ́ fẹ́ mi ara rẹ̀, ohun tó bá ń fẹ́ fún àwọn ọmọ tó bí, òun náà ni kò fẹ́ fún ọmọ ọ̀dọ̀ tí ń bẹ lọ́dọ̀ rẹ̀. Ohun tó bá ń fẹ́ fún ọmọ bíbí rẹ̀,
òun náà ni kò fẹ́fẹ́ ní tí ń bẹ lábẹ́ rẹ lọ́mọ ẹ̀gbọ́n àbí lọ́mọ àbúrò tí ń bẹ lọ́dọ̀ rẹ tó bá ń fẹ́ ìlọsíwájú fún àwọn ọmọ tó bí máa ń fẹ́ ìlọsíwájú fún àwọn ọmọ ẹ̀gbọ́n tí ń bẹ lábẹ́ rẹ àbí ọmọ àbúrò tí ń bẹ lábẹ́ rẹ nítorí àwọn ọmọ yìí wọ́n máa ń yára kó bá èèyàn níwájú Ọlọ́run àbí àwọn ọmọ òrukàn tá a bá gbàdá ní ẹjá mọ̀ sí dáadáa sí wọn nítorí mọ̀ ṣe dáadáa sí wọn ní ó máa jẹ́ àánú fún àwa níwájú Ọlọ́run nítorí gbogbo ìgbà táwọn ọmọ yìí bá ń banújẹ́ bàbá mi ò sí láyé mọ́ lẹ́ ń ṣe báyìí fún mi ohun tí ó yẹ kí bàbá ṣe fún mi lẹ́ ń ṣe fún mi tẹ́yìn náà sì mọ̀ pé lóòótọ́ àìdá lẹ ṣe fún wọn ní gbogbo ìgbà tọ́mọ náà bá ń ronú bẹ́ẹ̀ tí wọ́n bá ti ń sọ àìdá náà Ọlọ́run ó sì mọ̀ kó ẹ̀ṣẹ̀ kalẹ̀ fún yín ló fà á ní gbogbo ẹ̀yin tó bá gba ọmọ òrukàn dání ó gbọ́dọ̀ ní sùúrù tó bá jẹ́ sùúrù méjì ní bá ọmọ èlò tẹ́lẹ̀ tí ọmọ òrukàn bá dọ́dọ̀ ẹ̀ sùúrù ẹ̀ gbọ́dọ̀ di márùn nítorí ohun tí ò fẹ́ lọ́mọ òrukàn ó máa ṣe fún ohun táwọn ọmọ bíbí ẹ̀ ò lè ṣe lọ́mọ òrukàn yóò máa ṣe tó bá wá ń ṣe agbọ́dọ̀ máa ṣe làákàyè ká máa ronú sọ́dọ̀ Ọlọ́run ká máa bẹ lọ́hùn fún kọ́lọ́hùn kókó ọmọ ṣe ẹlẹ́karùn bẹ́ẹ̀ òun náà ni Ànábì sọ fún wa pé mùsùlùmí ò gbọ́dọ̀ máa rẹ́rìn àríjù tí bá ń rẹ́rìn àríjù ìmọ̀ ń pa ọkàn ìmọ̀ ń pa ìmọ̀lẹ̀ tí ń bẹ lára ọkàn òun náà ni ti kútùbà tèní gbogbo èyí tó ti kọjá náà ni gbogbo wa náà ti gbọ́ ṣùgbọ́n tèní Ànábì sọ fún wa kẹsìrátù dọ́hìk àgbọ̀rọ̀ máa rẹ́rìn àríjù nítorí ẹ̀rín àríjù ìmọ̀ ń pa ọkàn jàmá ọlọ́kùnrin àti lóbìnrin pẹ̀lú ògùn Ọlọ́run eré ẹ̀ náà lásọ̀rọ̀ sí lẹ́nì ohun tí wọ́n ń jẹ́ ọkàn gbogbo wa náà là mọ̀ Ọlọ́run dá ọkàn síbi kan tó ṣe ká ní pé kò sí èèyàn kan tó lè wo ọkàn sàn bí ìbá ṣe Ọlọ́run ẹ̀rí tí èèyàn bá ń sunkún wọ́n máa sọ pé ẹ jẹ́ kó sun ọgbẹ́ ọkàn ni tí kò bá sun kò lè lálàáfíà dòtó kan ò lè wò ó sàn ọgbẹ́ ọkàn fúnra ara yín náà lẹ́mọ̀ wò ó sàn téèyàn bá ń ronú fúnra ara ẹ̀ náà ni ó mọ̀ wò ó sàn kó máa dá ìdùnnú sínú ayé fára ẹ̀ nítorí bẹ́ẹ̀ bí ò bá ṣe bẹ́ẹ̀ yóò kàn déédé ọkàn náà yóò kàn déédé kọ̀ṣẹ́ ńjọ́ kan nítorí ọkàn tarí yìí kì í fẹ́ nǹkan tí ó mọ bànújẹ́ nǹkan tí ó mọ dẹ́rìn pé a ní máa ń fẹ́ ọkàn tá ń lò lọ yìí tó fẹ́ mi tó fún wọn náà tí wọn náà fi ń mí tí gbogbo wa náà fi ń mí ọkàn yìí kò fẹ́ wàhálà bá tí ẹran kékeré kan ni wọ́n ní tó bá da lára ẹ̀ gbogbo ohun tí ń bẹ lára ẹ̀ ló da bákan náà tí bá ṣe ẹran náà bá bàjẹ́ gbogbo ohun tí ń bẹ lára ẹ̀ náà ló bàjẹ́ òun náà ni ọkàn nítorí gbàtà Ànábì wa Muhammad ó pọ̀ sàhábàjọ ó ní kíní kan bẹ lára yín o tí nǹkan náà bá da gbogbo yín lẹ da o bákan náà tí nǹkan náà bá bàjẹ́ gbogbo ara yín ló bàjẹ́ àwọn sàhábà á béèrè pé Ànábì kíní kan náà Ànábì wa sọ fún un pé wàhíyà alukọlù òun náà ni ọkàn a ti sọ fúnra wa mi pé ọkàn tí ń yè ń bẹ ọkàn tí ń ṣàárẹ̀ ń bẹ ọkàn tó ti kú ọkàn náà ń bẹ ohun tí mo wá pa ọkàn ìdí ẹ̀ náà làwádé yìí ẹ̀rí dídá tọ́lọ́run dá ọkàn Ọlọ́run dá ẹ̀dá ó sì fi ọkàn sára ẹ̀ níbi pé ẹ̀dá ó máa ṣọ́ ọkàn náà ala taharati qalbihi wa naqaihi wa hayatihi yóò máa ṣọ́ ọkàn náà níbi pé kí nǹkan kan kó má ṣe ọkàn náà lálẹ́ jẹ́ pé ọkàn náà ní jẹ́ káwa náà máa jẹ́yàn nítorí tọ́kàn náà bá kú ẹ̀dá ò lè jẹ́dá mọ́ àwọn sọ pé dájúdájú ohun tí ń jẹ́ ẹ̀dá òun náà ni kó máa tọ́jú ọkàn kó máa yẹ ọkàn náà fúnra rẹ̀ ni kó máa yẹ ọkàn ni tí bá ti ń yẹ ọkàn náà òun náà yóò máa bẹ̀rẹ̀ àlàáfíà òun ni pé tí bá ti ń fún ọkàn náà ní ìdùnnú inú tiẹ̀ náà yóò máa dùn gbogbo kíkí rẹ̀ yóò máa rí ìdùnnú àmọ́ gbogbo ìgbà tí bá ti ń kó ìbànújẹ́ sọ́kàn tí bá ń jókòó tí bá ń ronú tó bá jókòó tí ò bá lè ṣe kankan ẹ rí i pé gbogbo ara ẹ̀ náà ni ló ṣe kankan tó bá tẹ̀ níbi iṣẹ́ tó bá débi iṣẹ́ ọkàn ò ṣiṣẹ́ àárẹ̀ ń bẹ lọ́kàn ẹ rí i pé kò lè ṣe kankan ohun tí ń jẹ́ ọkàn bá ṣe ẹran kékeré kan ni ń bẹ lára ẹnì kọ̀ọ̀kan wa kódà Ọlọ́run sọ Al-Qur'an kalẹ̀ ló sọ súra kan sínú pé súra eléyìí òun náà láwọn pè ní qalbul Qur'an òun náà ní súratu Yasin jàmọ́lọ́kùn àti lóbìnrin ọkàn bá sí ẹ̀ràn kan ní tó wà très sensible tí Ọlọ́run fi ṣọ́ ẹni kọ̀ọ̀kan wa bóníkálukú bá ṣe ṣọ́ bóníkálukú bá ṣe lò òun náà ní orí àlàáfíà ẹ̀ sí àfáwà ń sọ fún wa pé ohun tí máa ń pa ọkàn kí a máa rẹ́rìí àárín jù ń bẹ nínú ohun tí máa ń pa ọkàn ẹ̀rí ọmọ ẹ̀dá Ádámà yóò sì máa ronú gbogbo wa yóò sì máa ṣiṣẹ́ yóò máa hùwà
àwọn ìwà tí ń hù ìmọ̀ ń wá látọkàn yóò wá látọkàn yóò wá sí ìmúṣẹ nínú ìgbésí ayé ẹ̀ wọ́n á ní gbogbo ohun tí a bá fẹ́ máa ṣe gbogbo ohun tí a bá fẹ́ máa sọ ká máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ gbogbo ohun tí a bá máa sọ. jàmá ọlọ́kùnrin àti lóbìnrin àfáàwà kan àfáàgbà ó sọ nǹkan mẹ́ta fún wa ó ní tá bá jìnnà sí nǹkan mẹ́ta yìí ọkàn wa yóò máa yè. alákọ̀ọ́kọ́ ó ní ohun tí máa ń dẹ́rìn pa wa tá bá rí nǹkan náà ní ká máa rẹ́rìn ṣùgbọ́n ẹlòmíràn máa ń dédé wà fún rẹ̀ yóò máa dá ìrírí fún rẹ̀ yóò máa rẹ́rìn lásán yóò máa rẹ́rìn sínú atẹ́gùn. bákan náà ẹlẹ́kejì ń bẹ òun náà ni oorun àsùnjù kò ṣiṣẹ́ kan kò ṣàìsùn àmọ́ gbogbo ojúmọ́ tó bá jí báyìí àfi kó máa sùn wọ́n ní tí bá ti ń sùn bẹ́ẹ̀ ọkàn ẹ̀ yóò máa kú. ẹlẹ́kẹta òun náà ni gbogbo ohun tí mo bá rí ni mo fẹ́ jẹ ebi pa mí ebi ò pa mí mo gbọ́dọ̀ jẹ àsìkò téèyàn máa ń jẹun ẹ̀rí gbogbo nǹkan tí mo ń kà yìí gbogbo ẹ̀ ló nídìí kọ̀ọ̀kan àsìkò tó rùn bá ń kúnyàn téèyàn bá ṣiṣẹ́ tó bá rẹ̀ yàn nìyẹn máa ń sùn àsìkò téèyàn bá rí nǹkan tó bá dẹ́rìn pa yàn nìyẹn máa ń rẹ́rìn àsìkò tébi bá wá ń pa yàn nìyẹn máa ń jẹun. ó dáa gbogbo àwa tí à ń ṣe eléyìí à ń rẹ́rìn láláì jẹ́ pé a rí nǹkan tí ń dẹ́rìn pa wá àbí à ń sùn láláì jẹ́ pé a rí nǹkan àṣìṣe kan làárẹ̀ mú wa àbí ebi ò pa wá a sì ń jẹun gbogbo àwọn kìíní mẹ́tẹ̀ẹ̀ta yìí máa ń pa ọkàn ni. ẹ̀rí àfọwọ́n sọ fún wọn pé ilé ayé tá a wà yìí ẹ̀yin tó bá fẹ́ gbé bẹ̀ kó gbé bẹ̀ pẹ̀lú ìdùnnú àti ayọ̀ kó jẹ́ kí ọkàn ẹ̀ kó máa rí ìdùnnú kò sí bá a ṣe lè ṣe tí ìbànújẹ́ ò ní dé àmọ́ wọ́n ní gbogbo ìgbà tí ìbànújẹ́ bá ń dé ká máa gbìyànjú ká máa jẹ́ kí ìdùnnú kó máa borí ẹ̀ tí ìdùnnú bá ń borí ẹ̀ ẹ̀rí pa máa lálàáfíà tí ìdùnnú bá ń borí ẹ̀ ẹ̀rí pa àwa náà máa wà dáadáa. Al-Qur'an sọ fún wa ó ní gbogbo wa agbọ́dọ̀ máa sunkún lọ́pọ̀lọpọ̀ ká máa rẹ́rìn níwọ̀nba ó dàbí kí èèyàn mú nǹkan tó korò àbí kí èèyàn mú nǹkan tó dùn gbogbo nǹkan tó bá korò àìfẹ́ lò ó tábà sì wá lò ẹ̀rí pé máa ṣe dáadáa lára àmọ́ gbogbo wa náà nǹkan tó bá dùn náà la máa fẹ́ àmọ́ ohun tó bá dùn yìí ìmọ̀ ń fà á rẹ̀ sí ọkàn lára ni. a máa gbìyànjú gbogbo ohun tó bá jẹ́ ìdùnnú tó bá wà nígbésí ayé wa a máa fi làákàyè sí la máa fi tó gbogbo ohun tó bá jẹ́ ìbànújẹ́ tó bá wà nígbésí ayé wa a máa fi làákàyè sí a máa fi tó nítorí takọtabo ládáyé tibitire náà ládáyé bákan náà kò wá sí ẹ̀dá tí yóò máa bẹ tí méjèèjì ní sọ̀kalẹ̀ sọ́dọ̀ ẹ̀. ẹ̀rí mùsùlùmí tẹ́ bá wà láwùjọ wọn gbọ́dọ̀ máa dá a mọ̀ pé lágbájá mùsùlùmí ni. àfáàgbà ó sọ fún wa pé òun ò rí kò síjọ́ tóun rí ànábì kò sẹ́ni tóun rí tó rẹ́rìn tó ànábì sallallahu alayhi wa sallam ó ní kò sẹ́ni tóun rí tí mọ́ rẹ́rìn tó ànábì àmọ́ ànábì rẹ́rìn àrín takata ànábì rẹ́rìn àrín jù ànábì máa rẹ́rìn músẹ́ ẹ̀rí pé lágbájá ó rẹ́rìn kéèyàn rẹ́rìn àrín takìtì àbí kéèyàn rẹ́rìn kọjá àlà àti kéèyàn rẹ́rìn níwọ̀nba ẹ̀yin náà ẹ̀ máa fojú nú wò bí tá a ṣe máa rìn gbà gbogbo ìgbà tí èèyàn bá ti rẹ́rìn àrín takìtà àbí arẹ́rìn kọjá ààyè wa a máa pa ọkàn náà díẹ̀díẹ̀. ó ní ànábì kì í rẹ́rìn àrín jù ànábì máa rẹ́rìn músẹ́ ni. àfáwà kan òun wá sọ fún ọmọ ẹ̀ ń pé ìrẹ́ ọmọ mi ṣọ́ra níbi kò máa rojọ́ ẹ̀rí ibi máa rojọ́ ní àjòkó ní QG àjòkó níta mẹ́ta a máa wá sọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ tá a bá ń sọ àwàdà máa ń wọnú ẹ̀ àwàdà tí máa ń wọnú ẹ̀ a máa rẹ́rìn àbí àwọn tó bá jókòó tó máa ń ta lùdó àbí àwọn tó máa ń jókòó tó máa ń ta dáàmù tó máa ń ta ayò ẹ̀rí pé wọ́n máa sọ̀rọ̀ síra wọn ní àwàdà yìí àgbálò àgbábọ̀ yóò padà di ìbínú yóò padà di ìjà. Ànábì ní ká jìnnà sí àwọn kan bẹ́ẹ̀ àfa ìwà ń kọ́ ọmọ ẹ̀ ó ní ṣọ́ra níbi kò máa rojọ́ àbí ṣọ́ra níbi kò máa rẹ́rìn àríjù àbí ṣọ́ra níbi tó ṣe ká ní pé wọ́n máa ń ṣe àwàdà tó ṣe ká ní pé àwàdà àwọn máa ń kọjá ààyè táwàdà àwọn bá ti ń kọjá ààyè ìtanijẹ yóò máa wọnú ẹ̀ táwàdà bá ti ń kọjá ààyè ìjà ó máa wọnú ẹ̀ tí ìjà bá sì ń wọnú ẹ̀ yóò máa pa ọkàn tí bá ti ń pa ọkàn onítọ̀kàn bá ń kú ẹ rí i pé ìmọ́lẹ̀ ò ní sí lára ẹni kọ̀ọ̀kan wa mọ́ tọkàn bá ń kú ẹ máa rí yẹn dùn ó ìmọ́lẹ̀ yóò máa kó lára ẹ máa bìrà gbé ṣé lágbájá ṣàárẹ̀ ni kò ṣàárẹ̀ ń ṣàárẹ̀ ọkàn ṣùgbọ́n kò ṣàárẹ̀ ojú. hiyal kọlbù ọkàn tààrí yìí bá sí ẹran kékeré kan ni jàmọ́ ọlọ́kùnrin àti lóbìnrin ẹjẹ́ àtọ́jú ẹ̀ tàbá tọ́jú ẹ̀
inú tiwa náà ó dùn àwa náà rí pé aráyé wa ọkàn tá a rí kì í fẹ́ nǹkan ìbànújẹ́ ìmọ̀ ń fẹ́ kó máa wà ní gbogbo ìgbà ní nǹkan dùnú ilé ayé tá sì wà yìí gbogbo ìgbà ní ìbànújẹ́ lè ṣẹlẹ̀ gbogbo ìgbà nìkan dùnú lè ṣẹlẹ̀ jàmọ́ ọlọ́kùnrin àti lóbìnrin Al-Qur'an wa ń sọ fún wa pé afaman hadal hadith tajabun ọ̀rọ̀ Ọlọ́run là ń kà fún yín ọ̀rọ̀ Ọlọ́run ni mò ń sọ fún yín ẹ̀ ń rò pé bóyá ẹni tí ń sọ fún yín ọmọ kékeré ni gbogbo ohun tí mo sọ fún yín gbogbo wáàsí tí mo ṣe inú èlèmí náà tí mo ti ń lò nítorí gbogbo ohun tí mo kàkàlẹ̀ yìí kò sí lára tèmi náà gbogbo àsìkò tí mo ń sọ lèmi náà máa rí tèmi náà mú mo fi mọ́ kù wà àmọ́ mo wá ń kà á fún yín ìgbà olóde lè kéwú ṣébí lójú àná ló jẹ ìmọ̀mù ni wọ́n ń kàrọ̀ Ọlọ́run fún wa ẹ fòun lẹ̀ Al-Qur'ani sọ Ọlọ́run náà lẹ́ ń pè bẹ́ẹ̀ wọ́n sọ Ọlọ́run fún yín watadhakuna wala tabkuna wọ́n sọ Ọlọ́run fún yín ẹ̀rẹ́rìn ẹ̀ máa sunkún wọ́n sọ̀rọ̀ Ọlọ́run fún yín ẹ̀ máa ronú pé báwo ni àlìkìyámọ̀ ó ṣe rí báwo ni jẹ́ tẹ́ bá kó láyé báwo ni ẹ̀yìn yóò ṣe rí ẹ̀ máa ronú bẹ́ẹ̀ ẹ̀ wá ń rẹ́rìn wa antum samidun jẹ́ ẹ̀ máa ronú sí gbogbo nǹkan tí ń ṣe yín Al-Qur'an jẹ́ ẹ̀ máa ronú sí gbogbo nǹkan tí ń ṣe yín watadhakuna ẹ̀ wá ń rẹ́rìn ibi tó ti ń ṣe wá sí ìgbàdégbà náà lẹ ara ẹlòmíì yóò jókòó wọ́n máa rẹ́rìn wọ́n máa ṣàwàdà níbi tó ti ń ṣàdúà ibi tó ní pé a bá ti ń ṣàdúà agbọ́dọ̀ máa ṣe àmín ìwọ ń rẹ́rìn òun ṣàwàdà àwọn mọ̀lẹ́kà sí ń kọjá jàmọ́ ọlọ́kùnrin àti lóbìnrin eléyìí náà ni wá sí tèní ẹ̀rín àríjù ìmọ̀ ń pa ọkàn ohun tí gbogbo wa náà sì mọ̀ wọ́n ní mùsùlùmí láwùjọ èèyàn agbọ́dọ̀ máa dá a mọ̀ pẹ̀lú àwọn ìwà kan àwọn ìwà oní gbogbo ibi tó bá wà yóò mọ̀ ṣe dáadáa gbogbo ibi tó bá gbogbo ohun tẹ́ bá sọ fún yóò mọ̀ wọ́n sọ́tún wà ládùúgbò náà tó mọ̀ ṣe dáadáa sádùúgbò ẹ mọ̀ jẹ́ akó ládùúgbò kan sọ pé lágbájá ó ti lọ àsìmí ládùúgbò tí mùsùlùmí bá kó láyè kan àwọn tó wà mẹ́mọ́ ronú pé ǹjọ́ wò látò irúfẹ́ yàn báyìí gbàtà ànábì kú tán gbogbo ọ̀yàn ń sunkún ni ǹjọ́ wò látò irúfẹ́ ànábì kò sí mọ́ jàmọ́ ọlọ́kùnrin àti lóbìnrin àfáà kan máa sọ fún wọn pé tàbá fẹ́ rẹ́rìn ká máa ṣọ́ ẹ̀rí ní àbí ká dákẹ́ ó dá tàbá rí pé àwa lè dákẹ́ tàbá fẹ́ rẹ́rìn náà ká rìn níwọ̀nba nítorí ẹ̀rín tàbá rìn ní àárín jù yóò padà kó bá wa tàbá rí bákan náà pé ẹ̀rín tá rìn àbí àwàdà tí wọn àwọn èèyàn ń ṣe àwàdà náà ń wọnú nǹkan haram wọn ní ká jìnà sáyé náà èyí tó fi dáa jù tó fi afdol òun náà ni asukut kí mùsùlùmí kó máa dákẹ́ níbi tí ó yẹ kó máa dákẹ́ jàmá ọlọ́kùnrin àti lóbìnrin àwọn ọ̀rọ̀ márùn tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó kọ́ àfá Abu Hurairah àwọn náà la sọ fúnra wa yìí gbogbo wa náà láti rí nǹkan tí ó yẹ kárí mú bẹ́ẹ̀ jàmá ọlọ́kùnrin àti lóbìnrin èyí tó bá tọ́sẹ̀ nìkọ̀ọ̀kan wa ẹjá fi hùwà ẹjá fi ṣe dáadáa ní gbogbo ibi tá bá dé ẹjá mọ̀ pé yìí Ọlọ́run sọ pé ìwọ ni ẹjá jìnà sí èyí Ọlọ́run ní ká ṣe ẹjá jìnà sí àfàsìkò yìí lọ́wọ́lọ́wọ́ bá ṣe wà yìí iléèwé ọmọ ti ń súnmọ́ díẹ̀díẹ̀ a máa sọ fún àwọn ọmọ tí wọ́n bẹ ń bí àtàwọn tó wà nílé àtàwọn òbí tàwa ń bí tá a máa sọ fún àwọn ọmọ wa nílé iléèwé ti fẹ́ bẹ̀rẹ̀ gbogbo wa náà ti gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí múra láti sin pé iléèwé ti fẹ́ bẹ̀rẹ̀ gbogbo àti iléèwé bá bẹ̀rẹ̀ ẹjá gbìyànjú ohun tó bá ń kọ́ wa ẹjá mójútó ọmọlúàbí ẹ máa ń jẹ́ ọmọlúàbí láti ilé orúkọ ọmọ kọ̀ọ̀kan bá ṣe wà yí gbogbo ọmọ tàbí àwọn ọmọ wa ní kó orúkọ wa jáde ẹlòmíì wọn mọ̀ wá ṣùgbọ́n wọ́n mọ̀ àwọn ọmọ wa wọ́n mọ̀ tọ́mọ náà bá ṣe dáadáa wọ́n tún padà mọ̀ tọ́mọ náà bá ṣàìdá ń ta tọ́mọ náà bá ṣàìdá wọ́n sọ pé àwọn òbí tó bí náà ló jọ bákan náà tó bá ṣe dáadáa wọ́n sọ pé àwọn òbí tó bí àwọn náà ni wọ́n kọ́ ìdí eléyìí ẹjá kọ́ ọmọ wa láti ilé kí wọ́n tó dé ta ẹjá gbìyànjú gbogbo àwọn atajẹ́ ọmọ gbogbo àwọn tó jẹ́ olùkọ́ wa àti àwọn ọ̀gá léwé wọ́n dàbí bàbá àbí ìyá tó bí wa ni ọ̀wọ̀ tá bá ń bọ̀ fún òbí wa náà la gbọ́dọ̀ máa bọ̀ fún wọn kò sí nǹkan kan níléwé tá gbọ́dọ̀ máa sọ pé èyí bóyá ó lè jáde wọ́n ní gbogbo ohun tó bá kọ́ wa a gbọ́dọ̀ máa mú níṣẹ́ ká máa fi ṣiṣẹ́ elékejì ń bẹ wọ́n ní gbogbo ọmọ tó ṣe ká ní pé ìmọ̀ àti máa há nǹkan sérí ó kù díẹ̀ káàtó Islam kọ́ wa pé ká gbìyànjú gbólóhùn Rabbi zidni ilma yálà a lè kà á sínú omi fún ọmọ náà àbí ká kà á sínú oyin kọ́mọ náà máa mú láàárọ̀
àti alẹ́ gbọ́ àwọn náà tajẹ́ òbí àwọn ọmọ wa ilé ló fẹ́ kó fi bóde àwọn ọmọ wa ilé ni wọ́n fẹ́ kó fi lọ sí iléèwé kí ni ìmúra wọn lé ẹ̀yẹ́ wò náà ǹjẹ́ ohun tó fẹ́ lọ bí wọ́n léèwé ǹjẹ́ wọ́n ti máa kọ́ tó kó ń lé ẹ̀yin náà ẹ̀yẹ́ wò torí àwa bá ṣe wà ń bí àwọn òbí tó bí wa àwa là ń rọ́pò wọn lénìí ẹjá gbà ń pé àwọn ọmọ táwa náà ń bí àwọn náà náà padà rọ́pò tiwa náà lọ́la ìdí eléyìí ẹjá ṣe dáadáa pẹ̀lú ọmọ náà ẹjá kọ́ ọmọ náà ẹ má torí àwọn yòròyòrò ayé lásán ká fa àwọn ọmọ tàbí ká fa àwọn ọmọ náà lẹ̀ ẹ má torí ohun tá a fẹ́ jẹ tá a fẹ́ mu ká fi ọ̀la àwọn ọmọ náà lẹ̀ ọlọ́run kọ́ ẹnìkọ̀ọ̀kan àmọ́ ṣe ọlọ́run kún wa lọ́wọ́ ọlọ́run dúró tì wá ọlá hayyu àti qayyum ọlọ́run ọlá la ilaha illallah gbogbo àwọn òbí tàwa ń bí ọlọ́run ò iléèwé náà ló ti súnmọ́ yìí wọ ẹnìkọ̀ọ̀kan wa láṣìírí má túnà sí ẹnìkọ̀ọ̀kan wa púpọ̀ nínú wa bá ṣe wà yìí lóòótọ́ iléèwé ti súnmọ́ kò sí ìfọ̀kànbalẹ̀ níbì kan àmọ́ báwo la ṣe rówó àkàyè báwo la ṣe rówó bẹ̀rẹ̀ léèwé náà ni gbogbo wa ń rò ẹbẹ́ rẹ̀ lómi tí ń bá ń lọ lásán yóò máa dárọ̀ sọ lórí títì ń ronú báwọn ọmọ ó ṣe bẹ̀rẹ̀ léèwé ni òun náà kò tí ì ní kankan àmọ́ gbogbo wa náà ẹja fọkàn sọ́dọ̀ ọlọ́run ẹja fọkàn síbi iṣẹ́ tá à ń ṣe ọlọ́run wọn ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́ ọlọ́run ó dúró tì wá ọlá hayyu àti qayyum ọlọ́run gbogbo àwọn tó ṣe ká ní pé ajẹ́ táwọn tó ṣẹ́kù ẹ jẹ́ ká fi ran àwọn tí wọn ò ní lọ́wọ́ nítorí ìka márùn-ún ọ̀dọ́gba ọ̀rọ̀ ànábì wa Muhammad ó ní èyí tó fi dáa jù nínú ọwọ́ òun náà ni ọwọ́ tí ń bẹ lókè ọwọ́ tí ń fúnyàn òkè òkè náà ni ó máa wà ẹja gbìyànjú wọn bá yìí tọ́lọ́ bá fẹ́ nìkọ̀ọ̀kan tiwa náà ẹja gbìyànjú àwọn tí wọn bá ní ẹja fi ràn wọn lọ́wọ́ ọlọ́run orin nìkọ̀ọ̀kan wa lọ́wọ́ kò ní ṣe jímọ̀ tèmi ní àkímọ́ fẹ́ nìkọ̀ọ̀kan wa àdúrà nìkọ̀ọ̀kan wa ó gbà ọlọ́run ó bò wá láṣìírí àtúbọ̀tún nìkọ̀ọ̀kan wa lọ́run jẹ́ ó dáa la ilaha illallah qumu ila salatikum yarhamni wa yarhamkumullah. Bonne période de Juma à tous les fidèles du monde entier, du Bénin en particulier. Aujourd'hui, l'imam nous a fait une prêche sur le comportement que doit avoir un bon fidèle musulman. Il s'agit en question d'être de bonne humeur, d'être souriant, d'être en joie et de partager cette énergie autour de lui, dans l'environnement dans lequel il habite, afin qu'on ressente en lui un vrai musulman. Même quand on le voit de loin, il faudrait qu'on sache déjà que celui-là, c'est un musulman qui est en train de venir. Juste à cause de son comportement, sa manière d'être et de la manière dont il est avec son entourage, ceux qui l'entourent. Donc, c'est-à-dire, il faut faire du bien. Même si on n'a pas trop les moyens, il faut faire selon les moyens qu'on a. Il faut faire le bien autour de nous. Le peu qu'on a, il faut faire un peu de bien dedans. C'est d'ailleurs la raison pour laquelle l'islam a instauré la zakat. Donc, en quelque sorte, si Dieu nous fait du bien, même si ce n'est pas encore ce que nous voulons pour le moment, remercions Allah, disons Alhamdulillah, et il faudrait que ce bien profite à ceux qui nous entourent, ceux qui sont dans notre environnement immédiat, de telle sorte qu'Allah fasse encore beaucoup plus de bénédictions dans notre vie, parce que nul n'est heureux tout seul et un bienfait n'est jamais perdu du temps. Donc en gros, il faut faire du bien, il faut être en joie, il faut être souriant, et il faut avoir un comportement exemplaire pour montrer que l'islam, c'est la religion de la paix, de la tranquillité, de la joie, du bonheur. Merci beaucoup à vous. Moi, c'est Ogutolo Mohamed Nazif.